kayu gini wa afuka balisamu balisamu ridau kayu gini wa afuka balisamu wa anta alladhi ya rabbi bil khalqi a'lamu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله. إن الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراطه المستقيم. نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على أبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحبه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوكو فولوم ẹjẹ kí a da ọpẹ náà lẹẹkan sí ẹjẹ ká parí àyà náà délẹ a ní ẹni tí a lè dúpẹ fún ju ọba tí ò béèrè nǹkan kan lọwọ wa ju ọpẹ náà lọ mo bára mi dúpẹ mo sì bá ẹ̀yin náà dúpẹ́ fọlọ́run nítorí pé wòyí ẹ̀sìn wa nìyí a wà ń bí nígbà tá a fẹ́ kúrò ń bí bàbá wa olùkọ́ àgbà bàbá wa wakil al-mahad al-arabi wọ́n ṣàdúà fún wa pé kọ́lọ́n jí àṣẹ mi gbogbo wa la sàmí ṣùgbọ́n lára wa níjọ́ náà àwọn kan bẹ tí àṣàrà ìlú ń fọwọ́ tọ́ pé má wulẹ̀ sàmí ò ní síbẹ̀ lọ́dún tí ń bọ̀ àwa wà nú ẹni ọ̀sà mi àṣàrà ìlú wá wa káàkiri agbo kò rí wa ọlọ́run fi ní kí àmì wa ó fò lọ sí sánmà àwọn yorùbá àwọn bàbá wa àgbàlagbà wọ́n ní wọ́n ṣoògùn àìkú fún ọ látẹ̀sín òní ọ̀jẹ́ ó ti kú nẹ́ni nígbà tó ò tí ì kú ìyẹn ni mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa tá a dúpẹ́ fọlọ́run nírọ̀lẹ́ yìí pé àdúrà tí bàbá ṣe lọ́dún tó kọjá ọgbà bí ọgbà ẹ̀hún ọ̀gbọ́hún yín dáadáa o mo ní àdúrà ọdún tó kọjá ọgbà bí ọgbà a ti padà wá ṣe mí náà. Yẹ̀yí ìṣùkan ó mú wáyé mú tukọ̀ ó mú. Yẹ̀yí ìṣùkan ó mú wáyé mú tukọ̀ ó mú. Wà dárúkọ dí ìmá alẹ́ ìlà ó mú. Wà dárúkọ dí ìmá alẹ́ ìlà ó mú. Yẹ̀yí ìṣùkan ó mú wáyé mú tukọ̀ ó mú. Yẹ̀yí ìṣùkan ó mú wáyé mú tukọ̀ ó mú.
ọ̀pọ̀ ọmọ ní wáyé ń jojúmọ́ ọ̀pọ̀lọpọ̀ èrò ní bọ́ọ̀lùkì àmà. Yẹ̀yí ìṣùkan mú wáyé mú tún kan mọ́. Bí wọ́n ti ń kí wọn pẹ́ kú ewu ọmọ ni wọ́n ń kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ́ kú délé. Yẹ̀yí ìṣùkan mú wáyé mú tún kan mọ́. Allahu akbar. Wọ́n dárúkọ dín. Wàdàrú kọ́dín máa lè hìlà ọmọ. Mi ò ní fẹ́ gba àsìkò lórí yẹn torí kò sí àsìkò mọ́. Àwọn èèyàn ti dúró látàárọ̀. Ẹ ṣàforíjìn fún wa pàápàá jùlọ lórí pé àsìkò tí wọ́n sọ fún yín pé a bẹ̀rẹ̀ òun kọ́ la bẹ̀rẹ̀. Tàfojú di kọ́ o, abẹ̀ wá nítorí tọ́lọ́run àti ti ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Torí mo mọ̀ pé gbogbo wa tá a wà ń bí lo lóríire, ọlọ́njóríire wa ó kalẹ́ ẹ sàmí ẹ̀ dáadáa. Ààyè tá a wà yìí ìlú Ìbàdàn, ara ibi tí wọ́n ń pè ní àárín gbùngbùn Ìbàdàn la wà yìí. Kò sì sí ọgbọ́n tá a lè dá bí gbogbo rẹ̀ ó ṣe fún papọ̀ náà nìyí. Ngbà tí ẹ̀yin kan ti ń bẹ ń bí látàgo méjìlá aago mẹ́wàá àbọ̀ tẹ́ ẹ sì ń bẹ ní dúró tí ẹ ní àyè àti jókòó tẹ́ ẹ sì dúró títí dàsìkò yìí náà. Ọlọ́run nínú tí ọlọ́run wọ́n gbà lọ́wọ́ yín tí ó fi ayé kẹ́yìn àtàlùkì àmà ọlọ́mọ sàka ìdúró náà kúnú ẹ̀. Fàwùlẹ̀ ìkàmà lìmú mi ní náà wà sáfàyù tí láwù lìmú mi ní náà àjẹrà ọ̀nà àdìmá. Ẹ̀sán eré wà níwájú ọlọ́run ọlọ́mọ sàbá wa san fún yín ọlọ́nàdé wa Muhammad. Síwájú bí gbólóhùn ọ̀rọ̀ méjì tá a bára wa sọ nítorí pé ojú pé ẹsẹ̀ kò bàbá wa olùkọ́ àgbà ní Mádọ́là àárọ̀ bí wọ́n ń bẹ ní jókòó bàbá wa tó wá sojú bàbá wa tífìmọ̀ ọmọ Ìbàdàn wọ́n ń bẹ ní jókòó olórí gbogbo alálàájì Ọ̀yọ́ state ọ̀nbẹ ní jókòó. Lẹ́yìn náà gbogbo àwọn ẹgbẹ́ aláṣàláàtú ọ̀nbẹ ní jókòó. Àwa ní àǹfààní àti mú àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí aláǹfààní àti mú wọn wá síbí. Òun náà ni igbákejì gọ́vnọ̀. Àwọn Lárúbáwá sì ní àrọ̀ Yusuf bin Niyad. Bàbá ti rọ́bà ńlé bàbá ti rí gbákejì ọba arọ́bà bá arọ́bà ó ti parí. Ìlàlàdí náà tábù wà á sílẹ̀ ohun wà á tẹ̀sọ̀ mú bí láyé wà á kalẹ̀ sùdí náà hàn ní láyé. Fàwùlẹ̀ ìkàmà lìmú mi ní náà wà sáfàyù tí láwù lìmú mi ní náà àjẹrà ọ̀nà àzìmá. Lénìí wọ́n ní ọmọ a máa ṣàdúrà fún bàbá rẹ̀ síwájú ọ̀rọ̀. Ní ọdún tó kọjá kí n tó ṣàdúrà fún bàbá wa Wakil Mahad àdúrà àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ò ní pé bàbá mi ẹni tọ́tọ́ gbogbo wa láyé pé ni wọ́n bọ́ sàlùkì àmà. Mo wá fẹ́ bá mi panu pọ̀ gbogbo bí ààyè tí wàá sì gbé ń wáyé náà la gbé ń ṣàdúrà fún wọn. Bàbá ti ṣe iṣẹ́ sílẹ̀
owo awa ti a ku loku si baba ji o baje baba de waju olorun ani mori bombi ya baba ti lo aye won pari e won si dagbere ki se gbogbo agbalagba ni o dagbere ki se gbogbo eni o waye ni o dagbere faye opolopo yo jasal kiyama ba se jasaye njo ta daye sumoro ti baba ori be baba dagbere won si fo won le baba wa alaje agba fun gbogbo olu ibadan asheikh murtada abdul salam rahimahullah olorun ma sa ba wa ke baba amin e panuko e ba mi se yin na anzal na u kan e se kuli huwa allah kan atahiyatu lillah oni ka fi gbeyin e eru e ma se lodo olowo e bi an ba nbe lori pe won bere bere ti o se dahun lowo olorun ma sa la won nbe amin bi won ba nbe ninu ke gege ba ti se ma ati ba se ro ati nta ri pelu baba ki won to ku laye olorun ma sa salekun ke won amin ola ti tobi anabi wa muhammad Laina muwa pada sodo deputy governor ala ajiwa arapaja dada tolorun se fun yin olorun maji obaje dada tolorun se fun yin olorun maji obaje dada tolorun se fun yin olorun maji obaje eyin ni badan eyin ni badan eyin ni badan ibadan o si gbodo baje eyin gan ni badan ibadan o gbodo baje olorun o fun yin se o gbogbo eyin commissioner si wa commissioner for environment ki wa ko panti ladugo ti wa lohun olorun o saanu yin o olorun o duro ti yin o ala nabi wa muhammad mo to gbogbo awon commissioners to ku na olorun ma sa se dada fun yin e to se fun olorun meji o baje leyin na mo toro fun alhaji wa abdul hakim ege dada tolorun se fun olorun meji o baje amen ni odun to koja gbogbo wa si ta se ni ilu ibadan yi awa pelu eni on tele wa kaakiri ni olorun o wala nabi muhammad omade kekere ni olorun ni jesu bu olorun ni jesu bu olorun ni jesu bu amen ni gbangba walia ni biti ibadan gbe pe ti oju wa pe ti onikaluku wa ta rira wa ta dara wa ma abi ibadan ko la wa yi ni Eh madame lohun wali baladu tayyibu ya kharujun nabatuhu bi idni rabbih ya salam walladhi khabsa la ya kharuju illa nakida walladhi khabsa ya kharuju illa nakida la ya kharuju illa nakida wali baladu tayyibu baba wo gbogbo nta npe ni oyo abuku lo je fun wa baba ndaruko opinle oyo ki awon ilu kekeke kan ki won sese ma pe ba won ba fara kan wa la to le do didi o didi eyan ni wa wali baladu tayyibu asi daduro naba loju ara paja lati nso yi o a fe daduro baba daduro lati ko ti eh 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 ma kifina fi abada Allah ma kifina fi abada baba wo gbogbo nti won pe ni Kano state lodo mi lohun gbogbo nti nje Kano state ati gbogbo olu to to mo Kano oko to badan Allah esi maye local government ti won ni nbe eyin na ba wa se leyin na mo ni gbogbo ibadan gbangba la wa yi abdul hakim ide na ro won leyin kini kan le nse ki ati ka bi nkan ide na ro
idenaro won mo bi giat oya sumabi sumabi eyin ibadani olohun si ari tese eyin pe loni awon commissioners na nbe nbe e je ri mi oye yin ba e ma je leri fun mi olohun o se dada fun yin mo owo re wa o fi o le arapaja lowo e ma be se to ba la ukusimu bihadha albaladi olohun o sa ni gbogbo wa zahillo bihadha albaladi mo yonda yin ejoko wa tahillo bihadha albaladi e mura yin dani e ma je ki nkan kan ma wo arin wa ma awa la wa ni badan wa ta'awwanu ta'awwanu ala albirri wa taqwa wa la ta'awwanu ala al-ithmi wal udwan wa nu ala al-ithmi wal udwan Allah wa la ta'awwanu ala al-ithmi wal udwan bawo eyan ba nja lawon ilu tokan wa eje won ma ja eyin te wa nbadan e gboro ja oye yin bayi e ba wa tolu ologun o fun yin to e je ri ibadan stage ke to lo ba ba ri te ba yin lo a le yin lu o Allah a ni le yin le baba yin ma le yin lu e ni le rin mo ologun ma ta se dada fun wa amen tori baba wa oluko agba lojoko yi oro ti oni se so olohun o se e bo olohun loloro abo nko ni lo ni nkan ngbo wa doro to ni e ma so e ni le so ni wa hadha dhikru mubarak anzalnahu ma sha Allah wale ni olohun bere lowo wa oro olohun to ni alubarika ni yi awala sokale fun anabi wa muhammad adhikiru mubaraku anzalina allah abatullahu munkiruna afa Olohun bere lowo wa afa antum lahu munkir e ko ni ale ko ro Olohun jamaa atobe siwaju oro mo sadua fa won ya wa eyin ni yo aye gbogbo nta n se yi eyin le ji o se se Olohun ma sa duro ti yin e ri pe ibi egbe joko o yato tori pe Olohun funra re pon yin le afobirin ti o ba pon re le obirin ti o ba pon re le Olohun ni pon le Olohun pon yin le na ni po obirin e ma se aji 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 oba to gbe yin kale ni ti dunnu Olohun ni je ma pada si buru amen awon omo yin o lalu baraka amen oja to Olohun da fun yin ile oko yin oja na o ni tu amen ola ti to bi anab muhammad an baba wa nle yoruba mi a ba n tu bismillahi rahman rahim wa ni ọba àjọkẹ ayé ẹyin ìyá wa lẹ ń jàjọkẹ arrahim ọba àsàkẹ ẹyin lẹ ń jàjọkẹ ẹyin lẹ ń jàsàkẹ ẹyin lẹ ń bọlọhun ojú ọkọ papọ bá a bá yìí wọnú alukoran látòkè délẹ gbogbo súra ti ń bẹnu alukoran a ní rí súra tó rí jàl súra tó nìsa yìí láàrin ń bẹ súra mariam wà ń bẹ àwọn ọlọ́run láwọn anabi tí ọkọ wọn náà hàn bí ọlọ́run ni wọn ló kọ ni bí ọba jẹ́bẹ̀ ìbátíjọ́ ọkùnrin kankan hàn ń bẹ tọrọkùnrin oúnjàmbá ni wọn oúnjàmbá lọkùnrin àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn wá yá wọn oúnjàmbá lọkùnrin mo wà lẹ́yìn yín Olorun ma sa duro ti yin o Olorun ma sa wa pelu yin o Olorun nabi wa muhammad baza uzu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim auzu billahi minash shaitanir rajim allah bismillahir rahmanir rahim assalam laqad jinna
لكم بالحق ولكن أكثركم للحق كارئون جيناكم بالحق لقد جيناكم بالحق الله لقد جيناكم بالحق الله ني واساجي يا محمد لقد جيناكم بالحق الله لقد جيناكم بالحق سوفو اون ايان ري بو مو اودودو اورو وا با وان لقد جيناكم جيناكم بالحق اودودو اورو لا مو وا با يان لقد جيناكم بالحق اودودو اورو تي او سي تاكو لولون گيدي يي او لقد جيناكم بالحق اوجو لو اورو اني او سي دا وانا لا گبي وا يي او لقد جيناكم بلا حق ولكن أكثر الناس لا يعلمون أتلبمي ولكن أكثركم للا حق ولكن أكثركم للا حق كارهون الله لقى لقى لارو ليكو ترنو ninu oro ti awon alfa ri ninu oro annabi wa muhammad won so oro merin na o ti to fun wa baba ti yan leti wa o to fun wa kadide ka ma lo le oro olohun tan baba wa ti nba yin so kokuku han ari ari ori pare lara wa aye ta di mo lana ta le le bayi na la tun di mo emi o si mo enikan ko ori aye le bari mo ma nsa ba so ni gbogbo aye bo ba lo bi ti oda gbedun le daada lori titi imbi ti oda gbedun le daada ti won da oda to duro daada si to run si ran lowo wa wa ninu moto ko ma ko ma o wa ninu moto ko ma lo lori oda na o ma ri kini kan bi omi bi omi bi omi bi odo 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 aye nu enikan obari inna ma dunya bala'un alubalaye inna ma dunya bala'un aye se nta le joko ti inna ma dunya bala'un o ni kilo ti mo ma nso fa won oloselu pe bowo yin ba te aye lo dada inna ma dunya bala'un alubalaye inna ma dunya bala'un ya salam laysa li dunya subutu allahu akbar laysa li dunya subutu aye se bi eyan ma gbebe lo gbere allah inna ma dunya ka baiti inna ma dunya ka baiti awe ti de mo gbo inna ma dunya ka baiti wa ran lo se ti wule ka butu allahu akbar inna ma dunya ka baiti nasa ja ti wule ka butu ngba ti alanta kun ba wole to ta gbogbo owu e ka kiri to to kan le to ka se to yo pa lo to yo gbogbo arin ede o ri ngba to ni le ba si debe ngba ba mu gba le yo si ma fi ju le ba gbogbo le talanta kun ti nko lati ojo yo si gbon danu dunia ka baiti Allah nasajati hulam kabutu Allah wakwa nasajati hulam kabutu aye si awa afa soro meni oro ala koko kila kila awa afa awi wamani aroda sahiban wale ni keni tiba mwore falo uye kifi olo nti tolore abiki lo tun wakiri ore wo lo nwa ore to da o to re o ti o tun pa ore nu o di tule asiko mu lore oun ni o ti ma wa ba wa soro latun ma sori koko allah
wa mani arada muhdithan bo ba si n wa ta lo fe ma ba se faaji alquran to fun o ni faaji o ma ka alquran orisirisi awon to sele lo ma ri ninu e awon to ti ga to rin lule ti won je eyan ma awon ti won lero pa le je eyan to lo nso de eyan awon ti won han tele lolo ni won han awon ti han to lo ni won pare gbugbe na lori nbe alquran ni nta ba se faaji na ni pe ofin olohun ninu osu ramadan ma joko mbi won gbe nse wa si bi wo funra re ba si ma alquran ma lo ba fi se faaji nule odo ran yan fun wa ma sha Allah wa mani arada wa izen gbugbe eni to ba wa n wa wa si ke kan ye wa mani arada kansan gbugbe eni keni to fe di to n wa pepe oro falqona atutaqifi itelorun ti to o mu te lorun ni managa ibi olorun lo ni de oni de be na ni enikan o le daye te ni tolorun pe tolde awon olorun o ko de bi kan o wa mura kankan kan olorun fe de be e bo nlo da o kadara ri o de be o le de be na ni aha wa mani arada wa izan enikeni to wa n fe wa si fali mautu yaqifihi ikuti to wa si bani dunia idha mali umur walla wagaba naso wa mutarasha turaba tasaala fadha ili zamanu tasaala fadha ili zamanu Allah wa khairun man taraka li jawaba wa khairun nasi man taraka li jawaba bani dunia idha mali umur walla Allah wa gaba nasu wa futarasha turaba wagaba naso wafutarasha turaba ba biku o ba ti e wa je mo fun o baba mi alhaji murtada abdul salam ibn rabu al kiyama yi sasa ala fadha ile zamano oníkàlùkù wa náà la máa lò gbà. tasa ala ètò ọba lòún gbà ni ọsán. tasa ala gbogbo ọba àti ìwulẹ̀ kápẹ́ tó láyé gbogbo ẹ̀ pátá ọ̀sẹ̀ kan náà náà ni gbogbo ẹ̀ ọ̀sẹ̀ kan ni ọ̀sẹ̀ kan ló lò láyé. alamu tara na dahara yaumu wale ilatun. yaumu wale ilatun. alamu tara na dahara yaumu wale ilatun. yaumu wale ilatun. yukarani mi sabuti jadidi ila sabuti. yukarani mi sabuti jadidi ila sabuti. kilo fe kini kilo ndi malaye awon ti olohun gbaye le lo pe ki won o lo eru ba won won o lo alemu tara olohun awon afo oni la ka afo olorin yen olori ni oloju riran ni alemu tara oriran ni ofoju ni bo ba foju ofonu alemu tara na dara yaumu wa laylatun gbogbo n te n pe laye po won eyan taye laye ebi jo oni lo ba sanjo nbe nbe bo ba yo sa bi o ba yo sa rin wa nbi nisin o ti di ex president alamu tara anna dahara ya umu walilatun eti ba je anfani fa won to nse lu fun wa ni pe awon ti anfani rin ni waju won iba so fun wa pe e ma fun mo nitori ijo n ba kuro enikan ko ni fun nkan kan waju mi ma alamu tara alamu tara anna dahara ya umu anna dahara laylan mo gbo alamu tara anna
dahara yaumu walilatun eyin te wa nbi loni eyin lo ma ya mi be se npade mi ni lu ibadan nbi ni won npade mi leko won fon sinrin won si yobe nisin mi o le mo ti so fun nto so wa si adugo yi doran yan fun mi o ni pe baba mi to bo sal kiyama olodum sa ba mi forun ke baba amen baba lo fa I lo fa Muhammad Taufik baba lo fa le mi lowo pe o banji omo yi ba mi ji o nsun o wa lona to village tin ba pe o ma mu kaakiri o le ma fe wulo fun olona ti e sugbon wa lo ba mi ji ni masalasi baba re baba lo fa bi le mi lo bi o ba je be aye fun de bi pe ki n wa si bi bayi sugbon gugu aye na ni won tin pade alqur'an be se pade wa yi alqur'an ni won pade ni oloselu ba tin lo o ti lo nanu won ma wa fi a wa labuja njo ni awon eyan la la Alhaji Muhammad to je olori gbogbo alabo o wa nfi eni kokan mi se u nje meni tin lohun adako re mo foko gbogbo won lati ri nje meni tin lohun ma da san na so na ri da bayi leni jo ni je on fa se ni ana dara ya umu wa laylatun alam tara anna dara alam tara anna dara yawmun wa laylatun aha yawmun wa laylatun yukarrani mi sabuti jadidi ila sabuti yukarrani mi sabuti jadidi ila sabuti ojo melo la ni Allah gbogbo nta ida o lo laye ojo meje na ni yukarrani mi sabuti o se se poda fun olojo satide yukarrani o se se kayin o buru fun olojo satide sabuti o se se ko lowo njo monday o se se ko dolo si njo monday you can run o se se ko sare monday o se se ko lohun pa oni monday e wa ji ajo ka ki lojo oni won gbo ki lo ni o monday olanko tuesday otun lanko wednesday ojo merin nko thursday ojo marun nko friday ojo mefa nko ojo meje nko e dekun ojo mejo nko monday why monday ojo mi sabuti you can run me sabuti la sabuti bo lo bo run odun la de ye ani mi sabuti oju kana na lo wa ila sabuti bo ba di jo mejo oni ta ba le so ni ojo mi a je pe looto oraye lo wa kul jadi di saubi la buda mimbula mi o gbo nto wi dada wa kul jadi di saubi la buda mimbula Allah fa kulli jiti ma ishamuli la buda mishati Allahu akbar fa kulli jiti ma ishamuli la buda mishati gbogbo aso ta hun o ta fi eri gbogbo wa eri gbogbo wa gbogbo aso ta hun o ta ti ataye nri lara wa ta wa na nta pa kaka ta ba dele a tun lo re to ka a fi pamọ fa kulli jadidi saubi la buda mimbula ma wo ma wo so na kaye o ma ri lorun re won ma pe ah aso ti lagbaja ma wo loni yi ma da o buda mimbula bo ba tun dola na ni o tun wo eh la buda mimbula bi olohun ba nfe gbo ba di bi otun la bi jo merin won pada wa mu aso won o fi nu ori tebu fa kulli jadidi saubi la buda mimbula ya salam ya salam fa kulli jiti ma ishamuli la buda min
شتي فكل اجتماع الشمول لابد من شتي باتي بجوي اللهم ما توكا ساني لوليوا آمنوا بمكر الله بالله جائل فكل اجتماع الشمل لابد من شتي فكل اجتماع الشمل لابد من شتي مني اللهم ما توكا Amen. Ezi sami. Ayodu obi ama lole maleni. Nto ba ti mu ata ba kuro mbi ka mo pe wala. Awon le Yoruba bi an ba nse ogun won ti an se irosi ni gbogbo e na. Wa ni oko kan lo mo wo yo. Bo la se to owo jo. Li ku legitima ai. من خليلين فرقتان لكل اجتماع من خليلين فرقتان وكل الذي دون الفراق قليل وكل الذي دون الفراق قليل أبدا يرى واندو كناني لكل اجتماع من خليلين فرقتون أبدا يرى نناني أرامي أرفامي أرامي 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 Mo ba dijo kan la egbe o ba dijo kan leni kan lo fe nikan Likul jitima min khalilain furqata Allah wa kullul ladhi dun al faraki qalilun Ya salam ya salam wa kullul ladhi دون الفراق قليل فلا شيء يدوم فكن حديثا فكن حديثا فكن حديثا جميل الذكر فالدنيا حديثا جميل الذكر فالدنيا حديث أريد يوكنان مفكام لولي من أمل صالحا فلنفسه من أمل صالحا فلنفسه ومن أساء فعليها ومن أساء فعليها الله وما ربك بظلام للعبيد وما ربك بظلام للعبيد الله لن يبصي سري من عمل صالحا اجو اي افا او افا بومبي لو ما ساجاري بي وما ربك بظلام للعبيد وما ربك بظلام للعبيد ابي كانا ناني اجا دروس ايا ون كانا لا مامولولي من عمل الصالح من عمل ومن اساء عليها فلنفسه ان يوبا سيري او سي فوري اره ومن اساء فعليها ان يوبا تو سي كيجي اوري اره لو سي فون وما ربك الله بظلام للعبيد وما ربك بظلام للعبيد الله لن يوبا سيدادا فلنفسه وسفوري عريني فلنفسه ان يوبا سيدا ومن أساف عليها الله وما ربك بظلام للعبيد
الله أكبر. وما ربك بظلام للعبيد. عبد الله بن مبارك إنه أوان ولي أولون لوا أما في تورو نواجه أولون بالبركة Timbela Abdullah ibn Mubarak Olorun ma sa se fe ni kokan wa Amen Mubarak baba re lojulo si eyan ti o lowo ti o lola ti o nipo Oje ni ti o ri je ti o ri mu Oba lu won wa ri nu awon ti wa njeun nile e Onani Mubarak wa Oba wa ri oba wa ni aba bi mo se ri wo yi ewu loya mo olorun lo ni nkankan yi e ti je lara gbogbo awon te jo wa nje un bi ko se ni kankan ti aso e ta so ya mo olorun oni be ni oni bo olorun se se to hun nanu tori mana amila sala afalina fi amila salia falina fusi wa man asa falia allah wa ma rabbuka بظلام للعبيد وما ربك بظلام للعبيد او سورو اره فو با او با ني اوبورو بو با ري بي اجي بي مو مو لو سي اوكو مي تي مودا مو ان وني تي او ما با مي ساكوسو اوكو نا لو با مو مبارك لو با مو لو سوكو Oko naa tobi inu ogba oko naa tobi ni ba nlo re bo ba toju e Oba ni femi re bale nto ma je to ma mu ile to ma gbe gbogbo e ni mo ti se sinu oko naa O dupe lowo oba Olo bo ba so oko odun kini odun keji mo odun keta oba wa ran se si pe Mubarak bawo lo ro oko oni oloko naa ti da Oloko na da kuko nisin o ti ewu mi kabiyesi ke wa bebe wo Mana amila salaha falinafusihi Eni o se dada ori are lo se fun Wa mana asa fa alaiha Allah wa ma rabbuka bidallami lila abi to oba wa dajo fun mo nbo loko na oba wa ko awon eyan nla nla gbogbo awon ajoye re loko leyin oni oko mi mo re eyan re kan fi so oko na o wa fe lo wo bo se sise dada to mo de bi oko ori gbogbo awon esu esu ti so lo jigbin ni gbogbo oko ti da Inu oba dun awon to ko leyin na awon wo won ah kabiyesi koda e gbiyanju man amila salaha falinafusi bo ba sere o se fori ara re ni o falinafusi allah wa man asa faliha wa ma rabbuka bizallami lilabi oba wani oba na fe se o fe yangan o wa pe mubarak mubarak o ya wa lo ja awon eso to ba da to dun wa ja fun apa ti duro yi ka ti e je kinu wa o dun e ba ko ri be oja agbon ikini okun ba mu lori sirisi eso oja ikeji okun ba mu ba gbe wa si waju kabiyesi kabiyesi le ogbiyanju looto bi en ba wa la eso bi en ba mu kan ti en ba la ti en ba fi enu akoro bi en ba meyi ti en la yo koro bi en mu to yo koro e wa ti je mana amila salaha falinafusihi allah wa man asa fa alaiha wa ma rabbuka bidallami lilabi oba wa nbere mubarak e ti je gbogbo eso to jawana lo koro yi
eje n tun lo ja mi wa o tun gbagbon lo tun lo ri ja mi wo da tohun sile mo tun gbe de gbogbo e to gbe de na bi a tin ge na ni nkoru mani amila sala hau falina fusi wa man asaha fa alayha asaha fa alayha allah wa ma rabbuka bidhallami lil abi to oba wa pe mubarak pe mubarak iwa ti aje ibere ti mo ko bere lowo re eyun ba nabi muhammad e pariwo nabi kin gbo sallallahu alaihi wasallam e pariwo e dada sallallahu alaihi wasallam kabiyesi ni gbogbo eso to ti e wa ja wa okan ko odun be e ti je to fi lo jesu ti odun bayi wa fun wa ko ma da eso to dun ma lara gbogbo eso yi nijo to ti wa nu oko yi e gbe si lenu mubarak mana amila salia falina fusihi allah wa man asaha falia allah wa ma rabbuka bidhallami lil abidi wa ma rabbuka bidhallami lil abidi man amila salihan fali nafsihi baba wa ri be gbogbo eso tin be nu oko yi o da e to dun ma nbe o ni akabiyesi lo nje mi yogun mo le dama njo mo ti wa mi ti mo ntoju re n o to kankan wo nbe de bi won dama oba ni kin lo wi o ni gbogbo e nta n gbe oko ro o se kini kan yen ebe e fi so mi ni e da se eni ma to wo ni n o gbo se eni ma to wo ni man amila sala fali nafsi wa man asa fali nafsi ya salam wa man asa fa alayha wa ma rabbuka bidhallami lil abi ah oni kabiyesi eni ma so ni e pe nto wo o to wo oni mo to kankan wo nbe atoba atawon ajoye ti an tele wa nwoju re pe odun ke lo to wa nu oko yi olodun odun keta o to awon eso yi wo e bere lo kabiyesi e gbo se ni bo ba gbo tan o ki ma to wo oba ni se won ese so fun ogbe ko ma o to kankan wo nu eso ti nbe nu oko yi oni wallahi talla billahi ladhi la ilaha illa huwa oni mo to kankan wo nbe man amila salihan fali nafsihi wa man asaha fa alayha wa ma rabbuka bidhallami lil abid awon ta fun ti wa so allah won to wo ni abi nje inna aradina la amanata ala samawati wal ardi wal jibal se arapaja na ti n to wo ni abi abi bo fokan واشفقنا منها وعمل الانسان ما شاء الله انه كان ظلوما جهولا يا سلام يا سلام انه كان ظلوما جهولا اري بي اوري لدي دلني won o je arirun ki ma inna aradina la amanata ala samawati wal ardi wal jibal mo gbo n to wi mo gbo ibere ni ibere ni akabiyesi ni o to wo latodun meta o ni won to wo ka wa bere lo awon eyan ti wa na tin ta fi so won n to wo abi won o to wo فاستقيم كما أمرت يا سلجلال ومن تاب معك
لك ولا تتقوا يا سلام إنه بما تعملون بصير إنه بما تعملون بصير أريبي أبو سير لويل دين دينيس ولا إتلاع orilede yi afi ka tuntu ta ba tuntu wallahi njo ti binu olohun oba sele koni deni kankan si allah koni ewo awon ta ran lo abuja ewo won eri won lori television ti won die ti won wa bi abeseku bi ojo nitori nkankan ko won oja fun wa ara won ni won ja fun o nahnu khalaqnahu ya salam ya salam wajadina asrahu izashina wa izashina badalina amsalahu tabdila allahu akbar kabir wa izashina badalina أمثاله تبديلا إن أولاه يحبون العاجلة داكما لوبي سوري كوتي ويذرون العاجلة mi tojo ba gbegun la gbe ma lo gbogbo aya te nlo yen mo ti so pe mo ni amila sala afali nafsi amila sala ha afali nafsi e ti ara paja o mu lo lenu.